Excellency, on va gagner. Your Excellency. Olajuwon Motola.
Hola Julio Matola, hola Julio Matola, hola hola garazi sevgili. Çok sevgiliyorum. Hadi lan sonra tamam. Arka kuvvete peşola. İyapa onu, onu be. Onu be. İyapa onu be. Ìrẹ́pọ̀ ọdún ìfẹ́ lódún tí ò pé pẹ̀ bí.
people and you say, Lord, you will never. In a public fellow do. You do. What do I do? In a public fellow do, you must show, Papa. You call me, you tell me, so you are. Ah, but you call me, what's his name? Oh, no, you call me, you know what? So, do you hear me? On the colonel who got me, are you here, dog? Papa? Boogie Dingy, you ready to marry? This is a little, you know, they for money. But I need to hello? Are you a dog? Are you a dog? Ah, daddy, no! Are you rude? Who make a nominated? I got me by. Hello? How much election? How much worry? I nominate you, thank you. Thank you.
ẹni tó bá fẹ́ ọ̀jẹ̀jáwò ládélé tó náwó ìsókè. Ẹni tó fẹ́ ọ̀jẹ̀jáwò ládélé àṣùfìdà tó náwó sókè. Ó yá kí ẹ̀kọ́ bá fi ka wọn. Ọ̀jẹ̀jáwò ládélé tó bá jẹ́ òun fẹ́ àṣùfìdà náwó ìsókè. Ẹjọ́ pé ìta ló jẹ́ ọ̀kẹ́ta wà á wá nílé ọdún kọ́tọ̀ sẹ́yìn wọn. Ẹni tó bá jẹ́